Hmm. Onílara. Onílara. Ta ni onílara? Onílara lè wà nínú ọ̀rẹ́. Onílara lè wà nínú ẹbí. Onílara lè wà níbi iṣẹ́. Onílara ó lè wà nínú ilé ìjọsìn. Onílara wà níbikíbi. Kò sí ohun tó o lè ṣe níwájú onílara kó má bínú ẹ. Ta ni onílara? Onílara ni ẹni tó ń bínú ẹni. Onílara ni ẹni tó rí pé òun ṣe ohun tó dára. Kàrà kó gbàdúrà kí Ọlọ́run kó gbé òun náà ga bíi titi ẹ. Yóò máa lépa gbogbo ohun tó ń ṣe kó lè bá a dàrú. Yóò máa lépa gbogbo ohun tó ń ṣe kó má bàa yọrí sí rere. Onílara lè máa bẹ́ ẹ rẹ́rìn. Onílara lè máa bẹ́ ẹ ṣáájò. Onílara lè máa bẹ́ ẹ gbégbá kó máa bẹ́ ẹ gbágbọ̀n. Dénúdénú onílara ó ń ṣèbàjẹ́ kó fẹ́ kí gbogbo ohun tó ṣe kó yọrí sí rere. Bó o ní owó lọ́wọ́, onílara á bínú. Bó o ní owó lọ́wọ́, onílara á bínú. Bó o bá lọ́mọ, onílara á bínú. Bó o lọ́mọ, onílara á bínú. Bó o bá lọ́kọ, onílara á bínú. Bó o bá lọ́kọ, onílara á bínú. Bó o bá kọ́lé, onílara á bínú. Bó o nílé lórí, onílara á bínú. Kò sí ohun tó o lè ṣe níwájú onílara tó o lè mọ̀ ọ́n ṣe. Bó o bá jẹ́ ẹni tó yẹ kó dúró tì ẹ́ ní ọjọ́ ìpọ́njú, ní ọjọ́ ìṣòro, tó bá jẹ́ òun nìkan ló kù ní ẹlẹ́rìí kan láti lè jẹ́ pé kí wọ́n fi ọ́ sílẹ̀, onílara ó sọ wípé òun ò sí níbẹ̀. Òjijì ni onílara yóò dá ọ ní agara. Nípa àdí èyí, tó o bá rí onílara, tó o bá ní onílara ládùúgbò, tó o bá ní onílara lẹ́nu iṣẹ́, tó o bá rí onílara níbikíbi, mo fẹ́ sọ fún ọ̀rẹ́ mi, máa kíyèsára. Ọlọ́run nìkan ló lè bẹ́ẹ̀ kápá onílara. Agbára àwọ̀ ò lè ṣe. Ṣùgbọ́n oògùn kan ṣoṣo ni mo mọ̀ tó kápá onílara. Òun ni mo mọ̀ wípé ìwọ máa gbàdúrà fún wọn kó o má fi búburú san búburú. Tó o bá ń ṣe léyìí, onílara máa fi ọwọ́ ara rẹ̀ ṣe ara rẹ̀ ni. So nípa àdí èyí, gbogbo àwọn tí wọ́n bá mọ̀ pé àwọn ènìyàn ni wọ́n lára, tí wọ́n mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń bínú sí wọn láì nídìí, ẹ má fi búburú san búburú. Ẹ̀yin ẹ máa fi rere san búburú fún wọn. Nípa àdí èyí, Ọlọ́run mọ bí yóò ṣe kápá wọn fúnra ara rẹ̀. Torí ogun onílara, agbára ẹ̀dá kan ò ká. Ọlọ́run nìkan ló lè kápá onílara. Ọ̀rọ̀ ṣìtí leléyìí fún wa. Tá a bá rìn, ẹ jẹ́ ká máa fura. Kì í ṣe gbogbo ẹni tó ń bá yín fẹ́ yín. Kò ń ṣe gbogbo ẹni tó bá yín gbẹ́pá tó ń bá yín gbágbọ̀n náà ni inú rẹ̀ dùn sí yín. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló jẹ́ pé ojú ayé ni wọ́n ń bá yín ṣe. Tí ẹ bá sí níbẹ̀ tán, ohun tí wọ́n ṣe bíi kí wọ́n bẹ́ yín lórí ni. Ṣùgbọ́n orí ẹni ló ń sọ ni. Orí ẹni, orí ẹni, orí ẹni àpèsè. Orí ẹni, orí ẹni. Ènìyàn kò fẹ́ káre rùkà sọ̀. Orí ẹni ló ń sọ ni o. Ẹ jẹ́ ká máa ṣọ́ra. Ẹ jẹ́ ká máa fura. Gbogbo ènìyàn tí ó yí wa ká, tí wọ́n bá wa rẹ́rìn, gbogbo wọn kọ́ nínú wọn dùn sí wa o. Gbogbo ènìyàn tó yí wa ká tí wọ́n rí pé à ń ṣe ohun rere, gbogbo wọn kọ́ nínú wọn dùn o. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló jẹ́ pé bíi kẹ́ ẹ ṣubú, òun ni wọ́n wá. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló jẹ́ pé bíi kí inú yín máa bàjẹ́, òun ló jẹ́ ìdùnnú titi wọn. Ṣùgbọ́n bí Olúwa ti ń bẹ láyé tó ń bẹ láàyè, gbogbo ẹni tó bá ní kẹ́ ẹ ṣubú, idà wọn ló máa ń pa òun. Nípa àdí èyí, ẹ̀yin ẹ máa gbàdúrà fún wọn. Ẹ má fi wọ́n ré, ẹ máa gbàdúrà fún wọn. Èyí ni ìwé mímọ́ kọ́ wa. Ire o.